ọlọ́jọ́ ìbí ìjó kan ẹ o Olúṣọlá ọmọ Ọ̀ṣọ́bà o Ọlọ́run lókè mà ló dá yín sí o ẹ̀mí yín tó ṣe ìyá ṣe púpọ̀ rẹ̀ o. ọlọ́jọ́ ìbí ìjó kan ẹ o Olúṣọlá ọmọ Ọ̀ṣọ́bà o Ọlọ́run lókè mà ló dá yín sí o ẹ̀mí yín tó ṣe ìyá ṣe púpọ̀ rẹ̀ o. àkọ́fẹ́ ti gbérédé alóyìn lóhùn Mr. Lecturer mo tún ti fẹsẹ̀ lẹ́kṣọ̀ orin ẹni tó dúró ẹ wí fún kojòkó kó lè jẹ gbádùn eré aládùn yìí o Olúṣọlá ọmọ Ọ̀ṣọ́bà o president gbogbo fáwọsẹlà ti tẹ̀lé kó o olórántí wá kó wá pé lecturer o òní ọjọ́ kẹrìnlá nínú oṣù keje lọ́jọ́ ìbí Olúṣọlá ọmọ Ọ̀ṣọ́bà o adúpẹ́ fẹ́lẹ́dù àtòníṣojú yìí o ẹ̀mí yín tó ṣe ìyá ṣe púpọ̀ rẹ̀ o. ọlọ́jọ́ ìbí ìjó kan ẹ o Olúṣọlá ọmọ Ọ̀ṣọ́bà o Ọlọ́run lókè mà ló dá yín sí o ẹ̀mí yín tó ṣe ìyá ṣe púpọ̀ rẹ̀ o. àkọ́fẹ́ ẹni ọdún bàbá láyé yẹ kó sọpẹ́ o. ẹni ọdún bàbá láyé yẹ kó sọpẹ́ o ọ̀pọ̀ ló ti kú ọ̀pọ̀ sì tún wà o ọ̀pọ̀ ló wà nípa ìsàn ìwọ́lá làáfíà o ó yẹ kó lè jíjọ́ ọpẹ́ ọmọ Ọ̀ṣọ́bà o àwọn kan fẹ́ sọjọ́ ìbí irú èyí tó ṣe wọ́n ti kú kọjọ́ tó pé àánú lórí gbà o ìyàwó ọlọ́jọ́ ìbí ọmọ Ọ̀ṣọ́bà o Olúṣọlá dáná ọpẹ́ ká jẹsẹ̀ mọ́ o tàbí káwá jẹ ráìsì káfẹ́jà èkó sí àgàgà tó bá ṣe pàǹdò tìrín ni ó máa lọ ìgbà ọdún tẹ́ ẹ bá lò ọdún kan sani. ọlọ́jọ́ ìbí ìjó kan ẹ o Olúṣọlá ọmọ Ọ̀ṣọ́bà o Ọlọ́run lókè mà ló dá yín sí o ẹ̀mí yín tó ṣe ìyá ṣe púpọ̀ rẹ̀ o. happy birthday to you ọlọ́jọ́ ìbí o ẹ̀mí yín tó ṣe ìyá ṣe púpọ̀ rẹ̀ o. ààrẹ gbogbo fáwọsẹ̀lẹ̀ yẹn ní Lagos State ẹ̀mí yín tó ṣe ìyá ṣe púpọ̀ rẹ̀ o. Mr. Lecturer níbo ló dá o ọba tí yá o kí ló fẹ́ lọ ṣe níbẹ̀ o kò dẹ̀já wa tán o àwọn ẹgbẹ́ aládìẹ tó wà ní Lagos State tán ní kọ́lọ́jọ́ ibi o àkọ́fẹ́ mo Oriki Olúṣọlá Ọ̀ṣọ́bà èèyàn gidi ni o ará ọba nìyí o mo máa tẹ̀lé ẹ débẹ̀ ọba mòdé ni o ọba máa gbọ́n sani ẹ̀yin lọ́mọ Tágátà ọmọ kóró wa o ẹni tó bá lẹ́ni lọ́ba ló mọ̀ rí wárí ẹni ò lẹ́ni lọ́ba ó máa yí ṣọ́ọ̀bù mi ọmọ yín wẹ̀ níyì o ọmọ yín wẹ̀ o ọmọ sẹ́fù kò tẹ́fù ṣe nílé bàbá yín o ọmọ ilẹ̀ kílẹ̀rù Oriki mi ni o màmá Gbénga l'Amẹ́ríkà màmá Bọ́lá yìí o ò ní fojú sunkún wọn wá kórè délé o Olúṣọlá Ọ̀ṣọ́bà ẹ̀ máa pẹ́ láyé o ó yá kí là ń bọ̀ lọ́ba kóró wá là ń bọ̀ lọ́ba o kí là ń bọ̀ lọ́ba kóró wá là ń bọ̀ lọ́ba o. Olúṣọlá ẹ̀yin lọ́mọ ẹlẹ́yẹ ẹ̀yin lọ́mọ ẹlẹ́yẹ ẹ̀yẹ yá ikú pànìyàn ẹ̀yin lọ́mọ ẹlẹ́yẹ ṣíoṣío ẹ̀yin lọ́mọ ẹlẹ́yẹ ẹ̀yin lọ́mọ ẹlẹ́yẹ ẹ̀yẹ yá ikú pànìyàn ẹ̀yin lọ́mọ ẹlẹ́yẹ ṣíoṣío àkùfẹ́ o.